wàláyé mi ò mọ̀ ìyá tí ń ṣe pé ìyá mi kọ́ wàláyé mi ò mọ̀ rí olórí kú ìyá ta ẹ̀ ṣe gbé fún ìyá mi kọ́. ìyá jẹ́ èyí gidi lọ́sàn-án ọba dalẹ̀ ẹ̀dẹ́yẹ. sànú ṣe ikú ẹ bá ń pariwo ọlọ́run pé Allah àwọn náà lè rí i. àwọn ń bọ̀ wá. asalati ala nabiyil karim. afa jẹjẹ. bẹ́ẹ̀ báyọ̀ bá anabi mi ẹ máa lọ lé. Allahu akbar. pẹ̀lú yọ̀ǹda àwọn àgbàlagbà níjòkó wọ́n ní lápapọ̀ wa kájọ wípé bismillahir rahmanir rahim. bismillahir rahmanir rahim. òòrùn lọ́pàá ẹlòmíì tí ọjọ́ rẹ̀ yà dáadáa. yé bóòrùn yẹ ọba tí yọ̀ǹtọ́ dáa kúrò lára rẹ̀ òòrùn yìí lágbára lóòótọ́. ó lé o. bẹ́ẹ̀ yẹn bá fara gbà á láàrin ijọ́ méjì èèyàn sì dìdàkudà. bẹ́ẹ̀ ni. bọ́lọ́wọ́n ọba ti wá pọ̀ bàǹkankan jẹ́ nú ara rẹ̀ pé bismillahir rahmanir rahim. bismillahir rahmanir rahim. àwa náà gbọ́dọ̀ yọ máa lè. bẹ́ẹ̀ ni. oúnjẹ táwọn àgbàlagbà jẹ bí wàhálà sàlátù. wàláì. bẹ́ẹ̀ yẹn bá débi kan tí ọba máa ń tí ó wí bàbá yìí tilẹ̀ sàlátù gbogbo tí ó wí ó sì máa dé. yóò máa sọ̀kalẹ̀ ni. bismillahir rahmanir rahim. bismillahir rahmanir rahim. allahumma salli. allahumma salli. ala sayyidina muhammadin. ala sayyidina muhammadin. wa ala alihi. wa ala alihi. wa asahabihi. wa asahabihi. wa atibihi. wa atibaihi. wa sallim. wa sallim. àsàlátù ẹyọ kan làwọn ó ṣe. bẹ́ẹ̀ ni. sẹ̀kún ni ọmọ ẹjẹ́ kì í kìí ṣe ṣe sẹ̀rí. sẹ̀kún ni kún táwọn àgbàlagbà ti ń ṣe kìí ṣe látàárọ̀ sẹ̀rí. kìí ṣe sẹ̀rí. bẹ́ẹ̀ ni. gbogbo òjòkólẹ̀ torí ànábì Muhammad. sallallahu alayhi wa sallam. kí ni wọ́n wàá dàrú lẹ́mìí ẹlòmíì pé. bó ni ó ti rí. abisanu sẹ́wùn fi wá ṣe fáàrí àbí wò ní wá ni. àbí fi wá ṣe fáàrí làkọ́kọ́. ení. àbí kò ní wá ni. ó di méjì. wọ́n bá ti yọ táwọn ẹ̀ máa wọ ara wọn mọ́. ó di mẹ́ta. lidúró lílì báwùtì wàbùnú kharabi. lidúró lílì mọ́ọ̀tì. májọ dàrú bàbá ti dé. wàbùnú lílì kharabi. àná làwọn náà bu sàárà bàbá wa sí ládùúgbò wa. wàkùnlùkùmọ̀ tẹ̀síìrì àtúrábì. ẹ sì mọ̀ pé bàbá náà wà nú àwọn elétò. lidúró lílì mọ́ọ̀tì. àwọn tí wọ́n fọ̀rọ̀ lọ náà nu pé bò ní ká ṣe wàbùnú lílì kharabi. látàárọ̀ bàbá ti wà pálásì. wàkùnlùkùmọ̀ tẹ̀síìrì àtúrábì. kọ́dà ń lé ọba bàbá wa tí wọ́n ti ránṣẹ́ pé wá pé ẹ bá ń gbọ́ kàdà mi wá. ẹ̀tẹ̀sọ́nà àìbẹ́tù bá dà àṣírí. fáwọn ọjọ́ lójú. wàkọ́tí zurna ìsọ̀mọ̀ ń bá níyàtì. ìjókòó bàbá wa láwà. bẹ́ẹ̀ ni. àfa sì ti dé. àfi ká farabalẹ̀. àfi káre èèyàn balẹ̀. lidúró lílì mọ́ọ̀tì. ọba tó ní kí bàbá wa náà tún síra dáadáa. wàbùnà lílì kharabi. tí èèyàn méjì ọwọ́ á wá bí ìjókòó yìí. wàkùnlùkùmọ̀ tẹ̀síìrù ìlà tùràbì. èèyàn méjì ni ó wá. tani àti tani rí. ẹja lè wo bí ó ti yẹ wọ́n. yóò wá. yóò wá. ení. ẹ̀kejì. ẹja tiẹ̀ lọ́bẹ̀ wo irú èèyàn wo gan ni bàbá ọ̀hún. ó di méjì. torí ijọ́ tí bàbá tiẹ̀ kú ijọ́ kejì wọ́n bu sàárà ṣe wọn ò réèyàn jókòó. ìgbà tí wọ́n ṣe fìdáwò alẹ́ wọ́n ṣe. alẹ́ ni wọ́n ṣe láago mẹ́jọ alẹ́ wọ́n fàdúrà sí. lidúró lílì mọ́ọ̀tì. wàbùnà lílì kharabi. ntí ijọ́ jẹ́ kí ni wọ́n dàrú lẹ́mìí ẹnu. wàkùnlùkùmọ̀ tẹ̀síìrù ìlà tùràbì. ọlọ́run wọlé àbùsùn bàbá wa Lájí àgbà. rahimahullah. bàbá wa àgbà tí wọ́n sípò padà wọn ò kú. wọ́n sípò padà ní. àyèpá àwọn ẹni ọlọ́run kú. àwọn ẹni ọlọ́run èé kú. àwọn àfáà wa tí wọ́n kọ́ wa nílé kéwú náà ní. bẹ́ẹ̀ ni. èmi a sì máa sábà sọ. wípé kí ni. mọ́lá àfáà tó bá dúró dáadáa pẹ̀lú wa ńgbà tá a wà nílé kéwú. ẹnu tiwa náà ọlọ́run ti ń tì í bọ̀rọ̀ nísìnyí bá a bá pàdé lóde ọwọ́ tẹnu. lidúró lílì mọ́ọ̀tì. ìbẹ́nu àwọn àfáà tí wọ́n yàn tí wá ń jọ́ náà lọ́hùn bí ọba kọ́ wa ń sẹ́yọ̀ kọ́ búyà láyà wa ná. yóò fún apọ̀nrín baba ńlá baba wa. kó tó kọ́ wa ní tí ọba kọ́ ní tí ó sì kọ́ wa náà ní yé wa. baba sì pàdé ẹ̀ nísìn ọwọ́ tẹnu. ọwọ́ tẹnu ó náà tiẹ̀ níjà pàdé torí ọ̀sà. yóò mọ gbójú sani pé a ìdásá ọmọ yín gbà. béèyàn bá bẹ̀rù ọlọ́run yóò bẹ̀rù ẹnu yìí. lidúró lílì mọ́ọ̀tì wàbùnà lílì kharabi. bàbá ti dé. wàkùnlùkùmọ̀. ẹ má wẹ̀yìn mọ́. ẹ̀ka yìí ojújojú lọ. àfa kílẹ̀ ń wírí. lidúró lílì mọ́ọ̀tì wàbùnà
للخراب. ẹ jòkó lẹ̀ dákun. bámidé ahlan wa sahlan. ọmọ àlùbáríkà ti ń fẹnu jẹun. ẹ má wẹ̀yìn ojú jojú lọ. ẹ má wẹ̀yìn mọ́. lidimauti. ọlọ́run tó ní kí bàbá wa ó ní nǹkan mẹ́rin. arrahidu. la tuksab. yà ọ̀rọ̀ yín yé mi. ẹ má kéwú bọ̀. àbá jẹjẹ. ọlọ́run tó ní kíni. ẹ dákun torí ọlọ́run abiyamọ rẹ tó bí ọmọ yìí. abiyamọ rẹ. Abdulwaris. Abdulwaris. nílé mọ̀lẹ́tì àbí. ilé mọ̀lẹ́tẹ̀. ẹ dákun ẹ wá mú torí sẹ́yìn lẹ́ni mọ̀. ṣé ti Ìbàdàn àbí ti ilẹ̀ yìí. ok wọ́n láwọn tó ní ti rí. wọ́n ti rí. ọmọ náà ti sunkún ó ti yó. ọmọ ti lọ ọ̀dọ̀ àwọn tó bí o. àbá jẹjẹ. táwọn abiwálẹ̀ kẹ́dàkọ̀ ọmọ ẹ̀ kan kọ́. ọba tó ní kí Ìyá bàbá rẹ̀ ti wá wa ó mú. ní nǹkan mẹ́rin tẹ́yìn wọ́n fi wá dùn kíni báyìí. àti kíni àti kítúni àti kítúni. bàbá wa gbà almarhum. táwa ò tó bẹ́ẹ̀ láti dákọ̀ wọn rárá. níbo àfi kójú ó ti ẹnu wa yìí. Alhaji wa Sharafuddin. bàbá ń dáhùn. wọ́n aladabi. ní kórí ó ṣe gáfárà kí forí. gẹ́ǹdé ó ṣe gáfárà fọ́rùn. kọ́mọ kéékèèké ó ṣe gáfárà fàgbàlagbà. torí kankan kọ́kálẹ̀ bá pẹ́ láyé ni. èèyàn gbọ́dọ̀ máa lákọ̀ mágbàlagbà lérí. tó bá fẹ́ dàgbà. torí ipá wa náà fẹ́ dàgbà. ahlan wa sahlan. ahlan bikum. àbá ahlan jẹjẹ. bikum naam. ọba tó ní kí bàbá wa ó ní nǹkan mẹ́rin. kíni àti kíni àti kítúni àti kítúni. Alhaji wa Sharafuddin. bàbá ń dáhùn. nǹkan mẹ́rin ni bàbá wa gbé lọ. nǹkan mẹ́rin tí bàbá ní. bàbá gbé lọ. òun ni wọ́n gbé lọ. naam. dákun Ọlọ́run járí àwọn àfa wa pẹ́. lidúró limoti. èmi ti tún kó ń bẹ àwọn lérí nǹkan mẹ́rin mo darí sí. bisimilá. ìsáńtàlá torí já. lidá fún múlímẹ̀tìn. wọ́n lọ fún tẹ́kùn lílí bàárù mi ìdá kàmátìmá òun wà láǹtí má. yusa ánú bífọ́dìlì. wọ́n lọ tẹ̀yẹ yóò mẹ́lẹ̀ àṣírí mímọ́ yusa fáwọn. fàáyísùkà fi dùn níyẹ. wà á tún ká wáhídùn. wà fún tòlí kìláàlì. ní wìsọ́ọ̀lì ká àǹfààní. ìdá àǹtàlá tùrìjà. ọ̀nbẹ láyé. lidá fún ìmúlímẹ̀tìn. ọ̀wá ní làákàyè àbí kápẹ́ làákàyè rí òwúlò fún yẹn. lidá fún ìmúlímẹ̀tìn. ẹlòmíì ní làákàyè kọ̀sán àlùbáríkà ń bẹ. lidá fún ìmúlímẹ̀tìn. ẹlòmíì ti ní làákàyè tó ẹnìkan kọ̀ sàǹfààní lára rẹ̀. lidá fún ìmúlímẹ̀tìn. gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pátá ló sàǹfààní lára bàbá wa láyé. lidá fún ìmúlímẹ̀tìn. kọ̀sẹ́ni tí ọ̀ máa ń sunkún pé yé ṣé nǹkan ò tún ṣe wá báyìí. ìdá àǹtàlá tùrìjà. àwọn kan máa wá pé ẹ máa dúpẹ́ ẹ máa dúpẹ́ ẹ dúpẹ́ tí. ẹ dúpẹ́ tí. ẹ dúpẹ́ tí. bàbá yín dàgbà wọn tó lọ lóòótọ́ wọn dàgbà. a máa fẹ́ wọn lọ. a máa fẹ́ wọn lọ. ìdá àǹtàlá tùrìjà. lidá fún ìmúlímẹ̀tìn. ọbẹ̀ láyé làákà ìrì òwúlò fún wọ́n lè mú yẹn. tẹ́kùn lílí màrúfì ìndà kàmẹ́tìmáù. ọ̀tún wá jẹ́ ni àfọkànbalẹ̀ sí pé bàbá sunkún dọ́dọ̀ rẹ̀ á rẹ́rìn jáde. wàlá àǹtà mi mọ́. àbá jẹ́jẹ́ náà. Ọlọ́run ò ṣe bàbá wa bẹ́ẹ̀. alhamdulilah. mọ ọlọ́rẹ́ kan ní Kútọ́nù. ok. mọ wá lọ ọwá ni wọ́n kí ń dò ní ẹ̀yìn ti mọ̀. ṣé ìtì mọ̀mọ́ òun náà ni. òun náà ni. ok. mọ wá lọ ọwá ni wọ́n kí ń sí Kútọ́nù ń dò ní mọ wá lọ. mo rántí. ó ní bàbá aláyé ń kọ́ mo ní àmúni. bàbá ń bẹ. mo ní mo ti dọ́dọ̀ wọn pẹ́ àmú bàbá ń bẹ. bàbá ń bẹ dáadáa. bàbá ń bẹ pẹ̀lú àlàáfíà wọn. àti gbogbo ẹ ti gbàgbé ẹjọ́ tó bàbá wa bá lò. àbá wa jẹ́jẹ́. bàbá wa ẹ ti gbàgbé ẹjọ́ náà ń bàdàn. ọkùnrin yìí wá ní ẹ dákun àbá kàkà kí tẹ ẹ bá délé. ẹ dákun torí Ọlọ́run. mo bẹ̀ yín. ẹ bá ń dọ́dọ̀ bàbá. súrà kan bẹ tá máa ké fún òun tí wọ́n máa fi ránṣẹ́. La ilaha illallah. ìdá àǹtàlá tùrìjà. bàbá alájí àgbà kò rí bẹ́ẹ̀ fẹ́ lómi. lidá fún ìmúlímẹ̀tìn. bẹ́ẹ̀ lómi ti mọ gbogbo ẹ̀tọ́. bó ti mọ̀ tó. àbá jẹ́jẹ́. kò rí yẹn yọwọ́ ọjà rẹ̀. ẹlòmíì ní ṣọ́ọ̀bù. bẹ́ẹ̀ ni àmọ́ ó sì ní kò sọ́jà tí ó tò kò sí sílẹ̀. tí ó tà nú ẹ̀. ẹlòmíì wá ní ṣọ́ọ̀bù. ó sì ní tí ó tà. ó sì lọ́jà tí ó tà. ọkàn tí ó yọ owó ẹ̀. àmọ́ kan ni tí ó yọ owó ọjà. ìdá àǹtàlá tùrìjà. bàbá wa Alhaji Sharafuddin. bàbá ń dáhùn. ẹlòmíì lọ́jà tí ó tà. bẹ́ẹ̀ ni ó sì lẹ́ni tí ó yọ owó ẹ̀. ó sì ní ṣọ́ọ̀bù. àmọ́ kò sí ṣọ́ọ̀bù tí ó kò sí. kò sí ṣọ́ọ̀bù tí ó kò sí. ó parí. gbọ́. ìdá àǹtàlá tùrìjà. àbá wa ti wá dé ó ti wá dé lidá fún ìmúlímẹ̀tìn. wàlámùtẹ́kùn lílí màrúfì ìndà kàmẹ́tìmáù. dákun má jẹ́ ọ́ dàrú kọ́dà bí ìṣẹ́jú márùn-ún bàbá bá lò níyà yìí. wàlá tàmí má yusitanu bífọ̀dìlì. kọ́dà bí ìṣẹ́jú márùn-ún àbíjà ìhì. wàlá àtàyàwó mẹ́la aṣírù mímá yuṣàfáhùn. bí ìṣẹ́jú márùn-ún ni wọ́n bá lò. fàáṣùkà fi dùnìyà. ìṣẹ́jú márùn-ún yẹn yóò wà ókè. wà mọ́túkà wáhídán. wà kútu lìkìláàlì. ahlan wa sahlan. ìwìzọ́lì ka àǹfààní.
tí ń fẹnu ó jẹun. la tá a ma ti dààmú ojú. mélòó la tá a ma dààmú ojú ẹ̀rù tó jọwọ́ ẹ̀ lówó baba káwó. anáwó bẹ́ẹ̀ ń tẹ́wọ́ baba kẹ̀rímà. ahlan àbá mi ti dé kọ́dọ̀ ọ̀kadà wọn ń gbé bọ̀ wa wá. marhaba bikum. ẹ má wulẹ̀ dìde ẹ. ẹ jòkó lẹ̀. ẹ dákun ẹ jòkó lẹ̀ torí Ọlọ́run. bá mi ti dé ẹ jòkó lẹ̀. bàbá wa Alhaji àgbà. bàbá wa ẹ tẹ̀kùn. ọlọ́wọ́ bá wa dúpẹ́ ntẹ́ kọ́ wa. àlè adúpẹ́ sán. fún yín o àlè sán tán. àlè sán. bàbá wa wa mufasi bàbá ti àgbà dé. fún gbogbo ìlú Ìlọrin àti agbègbè rẹ̀. dákun bá àlùbáríkà bá kù láàrẹ sọ pé ṣéèwù. bá àlùbáríkà ara rẹ bá jiná dáadáa sọ pé ṣéèwù. ìwọ tó o bá wí lẹ́ẹ̀kan sí àlùbáríkà ó jẹ tọmọ tiẹ̀ náà pé ṣéèwù. ẹ dákun ẹ bọ̀ náà wala uyasimuka la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. bámidé ọmọ àlùbáríkà tí ń fẹnu jẹun. mélòó la tá a ma ti dààmú ojú ẹ̀rù tó jọwọ́ ẹ̀ lówó baba káwó. náwó bí ẹ tẹ́wọ́ baba anáwó bí ẹ tẹ́wọ́ baba kẹ̀rímà. ahla bàbá wa sí lọ́kàn báyìí. kan kò sí nǹkan kan mọ́. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم a'udhu billahi minash shaitani rajim. الحمد لله رب العالمين bismillahir الرحمن rahmanir الرحيم rahim. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين rabbi zidni اهدنا الصراط المستقيم. كاكا النبي wa idh yamkuru bika alladhina kafaru òsìyàlá ìmójú àgbà liyusbituka amúnisẹ́lẹ̀ aw yaqtuluka ọlọ́run aw yukhrijuka wa yamkuruna wa yamkuru Allahu ọlọ́run wallahu khairul makirin. bàbá ìmáàmù ládùúgbò yìí mo kí wọn akí baba gbogbo àwọn ẹni ọlọ́run ládùúgbò yìí mo kí wọn gbogbo wọn la ọjọ́ kí ti lọ púpọ̀ ilẹ̀ ti sú baba. àwọn Alhaji àgbà mo kí yín púpọ̀ akí yín. ọlọ́run ní balẹ̀ Alhaji àgbà jẹ́. àmín. ẹ dákun bàbá wọn ní gàngá méje ládùúgbò yìí mo kí wọn gbogbo àwọn ẹni ọlọ́run ládùúgbò níhìn mo kí wọn àwọn àfa àwọn sẹ́kù ní gbogbo àwọn àwọn arẹwà ní Haji Sharafuddin àwọn nù. mo kí yín o ẹ mọ̀ bá wa láyé mo kì í gbogbo anífowósí yányán mo kì í púpọ̀ ẹ ìyá lóbìnrin bẹ́ẹ̀ ọba kì í atama báyàn lérí ni. bẹ́ẹ̀ni alálàáhẹ gbé lójú oorun ni bẹ́ẹ̀ ọba ti kí obìnrin. àwọn ìyá tiwa ńlẹ̀ yìí àwọn ìyá rí gbogbo wọn. tọ́da báwọn bẹ́ẹ̀ ti wí o. bẹ́ẹ̀ ọba ti wá kí ìyá rẹ̀ àtọ́sí máa pa lérí. right láì jata. ẹ ìyá mo kì í púpọ̀ ọlọ́run ṣàánú yín. àmín. bàbá wa láyé bàbá Sheikh Ahmad Alaye rahimahullah. ẹ máa fi rahimahullah pàdé wọn. rahimahullah ta'ala. ọlọ́run bá kẹ́ wọn. àmín. wòlíì ọlọ́run ni bàbá wòlíì ọlọ́run ni bàbá kọ̀sán jata rí ẹ. a máa ń bọ̀ wá bẹ́ẹ̀ à ń bọ̀ wá bẹ́ẹ̀ baba. wá sí mi ò ní pọ̀ níwọ̀n báyìí náà ni ẹja ṣe é. torí pé kọ́dà mo àfọ́ ìdìgì mọ́ sọ̀rọ̀ níyà yìí bẹ́ẹ̀ni. látàná tí mo ti dé láti alẹ́ ìjẹta mo sọ́ọ̀gù kí n wá láàárọ̀ àná adánisàárọ̀ ọ̀gá wa mọ́mú gàmbàrí tó kú ilé ọba mo ti sá kúrò nísì bẹ́ẹ̀ni. wàá tún lọ dúpẹ́ fọba insha allah. bàbá wọn jáde àgọ́ méjì wọn ò bóde wọn ni wọn tún lálejò náà ni wọn fẹ́ jáde ọba lẹ́kùn bàbá ti ń bọ̀ àtúnjọ méjì àbọ̀ wọn jáde wọn làwọn àlejò sí mi lọ́dọ̀ wọn náà ni mẹ́ta ẹ gbọ́ náà ó jẹ́ pé tọ́lẹ̀tì mbẹ́ ní ń bọ̀ náà bàbá kì í mọ́sẹ́ mi ní mọ́lẹ̀ bá a gé mọ́tò wà ń bọ̀ lápá kìsì mọ́sẹ́ ni mo gbé jáde wòlíì ọlọ́ni bàbá wa láyé àmọ́ mo wà bẹ́ẹ̀. à ń bọ̀ wá. àwọn tó kọ́ Al-Qur'an àwọn náà lọ́rọ̀ ní náà ilé kàn yìí bàbá. àwọn tó yẹ wá kùnú tí àgbákò wọ́n sọ ayé ẹ lè pè wá kó wá sọ̀rọ̀. wọ́n já wa pàtíkù náà wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí kádàrá. wọ́n fi wá sáà ní ẹran lè pè wá làbẹ́ kó wá àmọ́ sọ̀rọ̀. ń tọ́ kọ́lé wọn lórí. bàbá Alhaji àgbà àtàwọn tó bí ẹ. rahimahumullah àfa àgbà tájìlì adébí àtàwọn tó bí ẹ. rahimahumullah àfa àgbà tájìlì mùmínì àfa àgbà tájìlì àrífínà àfa àgbà tájìlì mùntàkínà àfa àgbà bàbá àgbà lágége. rahimahumullah bàbá àgbà lágbàjì bàbá àgókò béèrè bàbá àjọngọlọ Sofiyanu Sowri àfa àgbà bàbá basaru àdáńgbá nasana mẹsàn àkọ́kọ́ rahimahumullah bàbá oníwàsí àgbáyé bàbá wa alábìnrin òkèlélè bàbá wa alápọ̀kájì bàbá wa alábìkan
afa nkpakata afa diayunrẹ afa ntada afa badende sukuti gali alaya basaru adangba afa atẹrẹ afa olosun afa ode baba ata baba wa salati baba wa alagaka katibi kutibi sọlagbẹru baba wa kuburi nkaratu alikaliagba mimasa rahimahumullah. baba wa wọlé baba nkodofu sọtafu malefu potijifu nuwankofu yerefu baba gba nsàlẹ̀ koto sàlẹ̀ jẹra sàlẹ̀ akani sàlẹ̀ ajasa sàlẹ̀ asa sàlẹ̀ koko sàlẹ̀ gúnni. rahimahumullah. baba kiri yẹmẹ mẹmẹ wọn kọ lọhùn jí hàn Ọlọ́run bá kẹ ogun. àmín. àní kọlọ mọ̀ọ́sẹ̀ wa ní tambolo. ní tambolo. ẹni tí ọmọ bí ìyá bẹ́lẹ̀ àná. bẹ́lẹ̀ àná. bí tambolo bá gbà sọ yóò tún gbà pátá. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. agbéra sọ́gbọ́nà Muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ̀ lọ. Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n. ajájọ kó fún mi lẹ́gbẹ̀rún ọkàn apálẹ̀ afa mi ni wọ́n sì mọ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. kábíyèsí ojú ọ̀nà Muhammadu. ọ̀rọ̀ wọn lọ́rùn ju kábíyèsí gbẹ̀gẹ̀. bisimilayi kúlò hu wàlá ọjọ́ ti lọ. rahim kul huwa allahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad àmín. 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 àṣírí ń tú. ẹ̀yin baba wa ní akọ kájú nílé baba wa alayi ní àṣírí mà ti ń tú nánu. àṣírí ń tú náà nù bá Ọlọ́run kì í. ọ̀tá mi. àkọlé wà sí wa ní ìlọ́sàn yìí náà àṣírí ń tú. alájọ wà ní fúlẹ́rì. akramakumul karim. kí lè ṣe kékeré tuntun wá pa àwọn dàbá yìí. kò tiẹ̀ wá yé èèyàn náà bá dárò tí nǹkan kan ò ṣe. aṣáájú ẹ̀dá Muhammad. sallallahu alayhi wa sallam. ahlan bikum. akérèmọ́tàlá Ọlọ́run sálíkù dáadáa. àmín. ayé wọn dà ayé jòkó afáàdùá ndèrè ayé wọn ayé inú wọn ti fi lẹ. akramakumul karim. àṣírí ń tú. àwọn ọmọ ológun àgbà náà masha allah. àwọn tó ń gbà wà lálejò náà nù. wọ́n ní Ọlọ́run ó kó ìmọ̀ kó lẹ̀. naam. wọ́n ní yọ palẹ̀ mọ́ gbogbo ọmọ kó lẹ̀. ànábì wá já mà pé kì í ṣe pé kò ní yàwá kó yàwá mú réèkì àbí yóò ké gbúdọ̀ sọ ọyẹ àmà rárá. rárá kò ní rí bẹ́ẹ̀ bó o ní ọ̀wá rí. àwọn àfáàní ọmọ mú kó lẹ̀. la ilaha illallah. mẹ́mbà tí mo àwọn àfáà kó lẹ̀ ń kó mímọ̀ lẹ̀. ní palẹ̀ mọ́ mímọ́ rẹ̀. la ilaha illallah. kálukú múra ló kù. báwọn àfáà bá tí wọ́n ń tán nínú ìlú táwọn ńláńlá jẹ̀ǹkojìǹkò àwọn tí wọ́n lè láyà sọ́lọ́ táwọn ọlọ́run jíjọ wọra wọn báwọn bá ti ń lọ báyìí ní àṣírí ìlú ń túnú. ní túnú bàbá kọ́lọ́ má gbàsọ lára wa. àmín. ọmọ sọ á sí hòhò. Ìlọrin ẹja fura pàṣírí ń tú. ẹja lè fura ní níta ń jókọ́. àṣírí ń tú o o. àṣírí ń tú o. àṣírí ń tú. ẹ wò wò láti 1990 àbí láti 1985 ṣé ọdún tá a wà yìí lọ́dún tá a wà yìí. ẹ ka iye àwọn àfáà ńlá tó ti bọ́ síwájú Ọlọ́run. wọn bẹ́ẹ̀ níye bàbá. ilaha illallah. lọ náà ní fàwùfàwù. àwárí yun. ẹ wá dákọ̀ nílé àfáà kan lọrin lónìí tí èsì pé àlífà ló kù mẹ́. àwọn àlífà lọ́pọ̀ nísìn. ẹ dákọ̀ nílé àfáà kan lónìí tí èsì pé khalifa ló kù mẹ́. àṣẹ ìwà ṣáfì àlàyé Ọlọ́run jàre yín pẹ́. àmín. àṣírí ń tú. àṣírí ń tú bàbá.
Allahu akbar. amákin lè fà yín lè báwọn tí ń bọ̀ wá ṣe wá sí àtàwọn tó ti ṣe tẹ́lẹ̀. naam. o torí wá sílé àwọn ńláńlá tó bá ti lọ báyìí mo fẹ́ àfọ ìdájí máa lọ sí wá sí mbẹ. ẹ gbọ́dọ̀ avoid ẹ bàbá torí àwọn alásìgbọ́. ọ̀rọ̀ kan lọ sọ mbẹ wọ́n mọ ọ̀ràn kí ni. wọ́n bẹ̀ ṣàjèrè tiẹ̀. bẹ́ẹ̀ni tani ìtànlẹ̀. torí pé lásìkò tá a wà yìí kò fẹ́ sáfà náà lónìí tí ó fà yín lẹ̀ tí ò ní ẹrọ lára. kò sí bàbá bò lókun. láwọn àfa àgbà sàmánì tá n lù yìí bẹ́ẹ̀ni ọkùnrin ní fàyè lẹ̀ nísìn kọ́mọ ní ẹrọ kan. insha allah egbọn. wọ́n lé wá sí olè máa ń pa ẹ̀rọ ni. wọ́n kàn máa bá ti. bọ́ ọba tilẹ̀ wá sí wá sọ́jọ́ ọmọ pé bí àbò sí wọ́n lè pé àfa àlàgbájá ní báyìí. àfa àlàgbájá ní bá wí. bọ́ sọ̀rọ̀ mọ̀nàmìkì àfa àlàgbájá ní báyìí. bọ́ sọ̀rọ̀ pé àfa àkàfẹ́rẹ́ owó wọ́n lè pé àlàgbájá ní báyìí. bọ́ sọ̀rọ̀ àwọn àfa àti máa lé obìnrin kí àdúgbò wọ́n lágbájá ní báyìí. lágbájá ní bá wí èèyàn gbọ́dọ̀ avoid ẹ̀ torí èèyàn ń bàbá. ladadatu ẹ̀ ń bọ̀ wá dé olóhùn ọkùnrin. mimana lasofu wata. àbá wa sáfì àlàyé àbá wo bí tá a lu ayé kàn nísìn. wo bí a lò ó kàn tó da fìrìdé. àbí kò ní sí báyìí. naam. ọ̀fẹ́ ṣe káyìí mọ́ ní lọ́rí. ó ń ká ìfẹ́ bùṣe àwọn kẹni tí ó ṣe káyìí sáwọn kéékèèké. subhanallah. tààrọ̀ balẹ̀ mọ́. àbá wa sáfì àlàyé wọ́n ní ná. bọ́ba di hìíyà wọ́n lè fẹ́ jẹ́ àwọn ọmọ kéwù lágbájá ẹ lọ́ fi sun ẹ lágbájá. lọ fi sun lágbájá. ta ló ń káyìí wa. ta ló ń káyìí ní ìsìn ta ni. la ilaha illallah. ẹja àtọ̀jọ́ bá kù sí. ta ló ń káyìí. ta ló ń káyìí mọ́. ó di kálukú ọmọ ṣe ń tọ́fẹ́ báwọn. àwọn tẹ́ gbélé ọ káyìí lọ́wọ́ pé ẹ bá wa ṣe káyìí fún lágbájá àwọn náà gan wọ́n ní ìdíkà sí wọn káyìí. àwọn náà ní di káyìí. wọ́n ní di káyìí. ọmọ lẹ́sìn ni làwọn. bí ìmáàmù kan ọba dúró dáa tá a kẹ ẹjá lọ fi jẹ́ sàwọn ìmáàmù kan ẹ bá káyìí mẹ́ lọ́dọ̀ àti tiwọn náà. àwọn káyìí ń bẹ lọ́dọ̀ àwọn tọ̀hún náà. bẹ́ẹ̀ ń wá sí ni ọba dáa kálí ìfẹ̀jẹ̀ ọ̀sẹ̀ ń wá sí kan ẹ ra àwọn àfàgbé ń wá sí káyìí ń bẹ lára wọn. káyìí ń bẹ lára tiwọn náà. bẹ́ẹ̀ ń tẹ̀sùbà ni ọba dáa ẹjá lọ fi jẹ́ sàwọn ń tẹ̀sùbà gbà ẹ bá káyìí bámú lára tiwọn. tí ó pọ̀. la ilaha illallah. bí ọba ti wá sí ń káyìí mọ́nà àwọn àfa pé lágbájá là àfa àgbà tá a lè fẹjọ́ sùn tó sì kájú káyìí fọmọ kéwú ọkájú káyìí fẹ́ wọ́n àsí ọkájú káyìí fáwọn ìmáàmù ọkájú káyìí fáwọn ìtẹ̀sùbà ọkájú káyìí fáwọn akọmọkéwú ọkájú káyìí fáwọn ìjálàbí ọkájú káyìí fún ìjọba ẹ̀dákọ̀ àfa náà lónìí. láàfà gbà tọ́káyà tó lè bọ́ ọmọ kéwú tó lè bẹ́ wá sí wí tó wọ́n mọ̀ pé yẹs wọ́n ti bọ́ wọn rẹ̀ kálukọ́ ọmọ gbọ̀n kọ́dà ìjọba náà ọmọ bẹ̀rù ẹ̀ ta ló kù bẹ́ẹ̀. ta ló kù bẹ́ẹ̀. bí ọba wa sùn wọn mọ àṣírí ìlú. àṣírí túnú o. tafuna ladadatu mimana lasofu wata. yé ami isiru walaru. kàkẹ́ ànábì bá a gbá máa kì mọ́ àmọ́ tí mẹ́lẹ́wọ̀ tiẹ̀ bàbá tí lè gbá máa kì mọ́ yìí kí ni wọ́n mọ̀ skipu ni. ẹ̀yin náà lẹ kó ran. tafuna ladadatu àwọn ilé bàbá rẹ ló kó náà. mimana lasofu wata. ilé bàbá wọn kàkà kí bẹ́ẹ̀ wọ́n ti máa skipu. agbára bá gbà ìpọ̀jù máìkì máa fẹ́ lì ní agbára pọ̀. mina laharami. wàyàbùkọ ìsirù wàlàárù. ẹ dákun gbogbo àdúgbò yìí látọ̀kẹ́jọ ọlọ́run ní bàdúgbò yìí jẹ́. àmín. ẹ sáámi mọ́ ni. àmín. ọlọ́run ní bàlú yìí jẹ́. àmín. mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ara lọ ní Ìlọrin o. naam. ta ló pèlè ń kẹ́ inú ta àfa. ló kù ló ń ká inú àfa. ta ló kù ló ń ká yìí. ẹ sì fura pé àṣírí ń túrì. àṣírí ń tú ni. la ilaha illallah. kálukú ò tí ibẹ̀ ń wò ó. káì. àṣírí ń túrì. ń tú yìí o kí yẹn yẹn ọmọ tán ló. wọ́n fi lè hàtà. tọ́. mọ̀jítàmẹ̀una àwùjọ tiwa yìí. ibaratun an mashuhurin bila sababi. ibaratun an mashuhurin bila sababi. láwùjọ wa ẹja ṣàkíyèsí ẹja ṣàkíyèsí. ẹja wòye. káwo wo. àwọn èèyàn wọ́n ń dé èèyàn wọ́n ń di èèyàn wọ́n ń di èèyàn. àwọn àfa dolówó bẹ́ẹ̀ni. wọ́n ń dẹ multi-millionaire. ó ń dé. bila sababi. tá a sì rí iṣẹ́ tó ń sè. àṣírí iṣẹ́ tí wọ́n ń ṣe kí ni wọ́n ń tà tówó fi ń dé kò yé wa wọn lè tọ́ka sí. ọmọ ṣe o. mọ̀jítàmẹ̀una láwùjọ wa yìí bàbá wa ni mọ̀tò kọ́ra mọ̀tò wà sí lẹ́nà abibu náà wọ́n ní báyìí náà Allahu akbar
ọlọ́run mọ̀ inú àmín ọlọ́run sèyìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ àmín ẹ sàbẹ̀ fún bàbá torí ọlọ́run àmín. ẹ fún bàbá láyé ẹ dé fún wọn ẹ ń kó dé fún wọn. àwọn bàbá tá lóra fọlọ́ nù ni wọ́n lóra fọlọ́ yányán pátápátá. gbogbo bí wọ́n ti jẹ́ ọ̀dọ́ táwọn fi wá di jẹ̀kúrẹ́ dì ọlọ́ni wọn lò fún Allah. ọlọ́mọ ti jáwọ́ darúgbó nísì. àmín o. ọlọ́run ṣe sùúrù ni. sùúrù ni. bàbá ẹ kú ara fẹ́ra kù. ẹ̀bà. ẹ bá ṣe kí sí ọlọ́run lágbára ọ yẹ kẹ́yìn yóò ti rìtáyà Wàláhì. àtẹ̀yà àti bàbá òun gan. bẹ́ẹ̀ni àmọ́ sí ọlọ́run ọ lágbára. gbèsè ìjọba ni bẹ́ẹ̀ bá rìtáyà wọ́n ti lè yín lọlé. ẹ máa wá lọ lé má kú sọ́dọ̀ wa tíjọba ó wí nù. àmọ́ sí ọlọ́run ó ti rí nù àti bọ́sà rẹ̀ ni. ọlọ́run ó sẹ́rẹ̀ yìí náà pẹ̀lẹ́pẹ̀lẹ́. àmín. ẹ bá sábẹ́ fún bàbá torí ọlọ́run. àmín. ẹ̀yin bẹ́ẹ̀ wọ́n tún ìwòye kẹ́ni amasohori bila sábàbí àwọn èèyàn ń dẹ̀yìn lásìkò yìí àmọ́ ká àríṣẹ́ àròjà tó ń ta. àtòsẹ́ tá a tọ́ka sí pé. abawalẹ̀ àtìrí àrí táwọn yìí ń ta. wa sha'irin bila shuhuri bila shuhuri. Allah. wa sha'irin bila shuhuri. abawa Ṣáfì alayi ọlọ́njàre yìí pẹ́. àmín. àwọn èèyàn ń kọrin. orin pọ̀ gan. Àfáà yìí. baba. àwọn akọrin bẹ́ẹ̀. gbogbo àwọn èèyàn ní tálẹ́ǹtì àti kọ wọ́n orin. gbé yẹn tálẹ́tì àti kọrin. bẹ́ẹ̀ni. àmọ́ wọn ò sì fura. ǹjẹ́ òní táwọn ń kọ ìjọba tìra mu ìjọba yìí mu ìjọba tọ́lọ́ mu. sọ́ba gbà yìí mu gan. sọ wúlò sá lè lò. àwọn mutadayyinin bila akhlaqin àwọn mutadayyinin bila akhlaqin àwọn yẹn ń sin lọ́hùn tàrà lásìkò yìí ọ̀dọ́ kún mọ́sálásí. ọ̀dọ́ ń pọ̀ gan. mọ́sálásí kún fún ọ̀dọ́ lásìkò yìí àmọ́ kò sí wàrí. kò sí wàrí pẹ̀lú ẹ̀. ẹlòmíì ò kírun tó amúgbó nísì. amúgbó mi kí irun débi pé. onípe wọn sí. Allahu akbar Allahu akbar. wọn yóò bọ́lá tí wọ́n ṣe òun bá wọn wà ọjọ́ tínrín ni níbo débi àṣìádùn ni àṣìódùn ó àṣìádùn ni. àwọn ọ̀dọ́ ń kírun tàrà nísì. àwọn yẹn ń sin lọ́hùn tàrà. tẹ̀síbá ń bẹ kán ní ilẹ̀ yìí lónìí. bila akhlaqin àmọ́ kò sí wa. Allah. kò sí wa. kò sí wà pẹ̀lú. wa habibi bila sawajin wa habibi bila sawajin. afa yìí àwọn friendship ń bẹ ọ̀rẹ́bìnrin ń bẹ ọ̀rẹ́bìnrin ọ̀rẹ́kùnrin ń bẹ àmọ́ kò sànfẹ̀rẹ̀ mi. ó. iye ṣe súnmẹ́lá ariwo àti gani ya just friend. ọ̀rẹ́ mi lásán ọ̀rẹ́ mi lásán. just friend. àbí kọ́kọ́ mo ń tẹ́sí ẹ̀ lọ́wọ́ ọ̀sọ́ di mọ́tò. Biliki arisu abu njeta ẹ nuru latun lana yi. ọ̀rẹ́ mi all of them they are my friends. ọ̀rẹ́ mi ni wọ́n. gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní ọkùnrin ló pọ̀ nù wọn. ọkùnrin lọ́pọ̀ nù wọn èmi kàn ń tẹ̀sí wọn lọ́wọ́. ẹ máa rí ọ̀rẹ́ kùnrin ẹ máa rọrẹ bẹ̀rẹ̀ tí o sinu kun wọn wọn jọ kọ láyà. ọ̀rẹ́ just ọ̀rẹ́ lásán. wasawadin bila hubbi. nínú jẹnẹrétẹ̀ tiwa yìí ẹ máa ra wọn lọ́kọ láyà tó o sì fẹ́ràn ara wọn. bẹ́ẹ̀ni kò sífẹ́ pẹ̀lú wọ́n so igi wọ́n gbéra wọn sílé àmọ́ kò sífẹ́ kan. wọ́n ń gbélé sí. wọ́n ń pè lágbájá lọ́kọ mi wọ́n náà ń pè lágbájá níyàwó mi. ẹ̀ ń tà àmọ́ ẹ̀yìn sí fẹ́ràn ọ̀tọ̀ ni ọkọ lẹ́yìn tí ń lọ fún ta ìyàwó tí náà ń lẹ́ni tí pè ń my fẹ́. life wire the love that I have for you it is very fundamental in my heart. yìí ń wà lọ́tọ̀. ọ wà lọ́tọ̀. bẹ́ẹ̀ lóbìnrin náà Allah. ọlọ́kọ̀ sílé olólùfẹ́ rẹ̀ tọ́bẹ̀lẹ̀ kún torí ẹ̀ ìbẹ́ntà. gbogbo gbèsè ayé ẹ̀ yìí ò ní fi ń sẹ̀ níta. la ilaha illallah. ọkọ sì ń bẹ lé. kọkọ bára rẹ ju bẹ́ẹ̀ lọ wá ní kéré bàbá tó àgbà ní mànà pé síkírá Náà. wọn jọ da fún ọ àmì. bára sídìí ọmọdé sọ pàtó ẹ lọ́wọ́. kọ́ máa lọ mọ́ Ẹ wà owó tán bú ẹ. ọ̀nàwó tán nù. ẹ̀jẹ̀ rí ìyàfun láyọ̀ yìí kílẹ̀ wá tábìlì lárílẹ̀ wọn ní kílẹ̀ wá fẹ́ ń ṣe. wọ́n máa ń lárílẹ̀ ọkọ obìnrin kílẹ̀ wá fẹ́ ń ṣe sí. òun náà jọ àwọn ará wájú nù ẹjọ́ mọ̀ báyìí wọ́n ní kọ̀dá fún bàbá ẹ̀ náà tẹ́ kú ó dìran nu. ànílẹ̀ ọkọ ní igi ìdá fún wọn tẹ́lẹ̀. òun rárí wọ bẹ̀tẹ̀ kó wọn tó ráṣìírí wọn. wọ́n sàwọ́dì bila hubbin àwọn olólùfẹ́ méjì ń bẹ láàrin ilé tí ò sí fẹ́ tí láàrin ò wọn. sífẹ́ láàrin wọn. Wọ́n gbéra wọn sílé ọkọ wọ́n ń àti ìyàwó. gbégbé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. wọ́n sadiqin bila sidiqin la ilaha illallah. mujtama wa wọ́n sadiqin bila sidiqin. ọ̀rẹ́ ń bẹ ọ̀rẹ́ sọ̀rẹ́ ń bẹ ọ̀rẹ́ sọ̀rẹ́ ń bẹ. alábàárìn ń ń bẹ bẹ. alájòkótì ń bẹ ń bẹ bàbá. alásẹ̀bùlì ń bẹ Bẹ́ẹ̀. àmọ́ tí ò sódodo kò sódodo pẹ̀lú wọn mọ́ irọ́ lọ́pọ̀ kò sóòótọ́ kò sí. wọ́n máa tara wọn ni.
qala al-hakim àfàyè qala hakimun ọ̀jọ̀gbọ́n kan wá sọ̀rọ̀ kílẹ̀ wí ta'allamtu min hadha az-zamani mo kẹ́kọ̀ọ́ nígbà tá nínú lónìí bàtà ń lò lọ èèyàn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. àṣírí tú ẹ̀yìn yá ó ti tú o. tẹ́ sọ ikú àwọn àgbàlagbà ní sẹ̀rímọ́nì báyìí ẹ sọ di sẹ̀rímọ́nì. ẹ mọ̀ pásọ àṣírí wa ní fàyàwó. bírèkì ń tán lẹ́sìn ọkọ̀ nu fẹ́ǹsì ń wó lára lé. àìmọye àwọn àfa ládùúgbò yìí kọ́ra lómi fẹ́ mọ kí ojú baba aláyé lọ. bẹ́ẹ̀ni abẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ni àmọ́ tọ́lọ́ wọn gbé ta fún mi ti baba aláyé. bẹ́ẹ̀ni baba. òdodo ni ó di ìgbà tí Ramadan bá dé kẹ́ẹ̀tọ́ máa gbúrò kálukú ń ta. kẹ́ ẹ̀ tó mọ̀ pé nǹkan bó lára yìí. Insha Allah. àwọn èèyàn ní arọ́wà sí ládùúgbò tó dáa ajé tó wọn bí lẹ́kùn àlùbáríkà rẹ̀. àmín. àwọn èèyàn ní wọ́n ní arọ́wà sí ládùúgbò yìí nílùú yìí tó dáa. tó dáa. àmọ́ ta ni ó mọ bàbá yìí kébí wọ́n ti pè ké Abibu náà. mọ́lẹ̀ bíbù má ti lọ bẹ̀rù ẹ̀jẹ̀ ọ̀kẹ́ nu ni lọ bẹ̀rù àfẹ́ yìí àwọn ìmọ̀ kọ̀kọ̀ bàbá wa lé wọ́n sọ nǹkan mi ẹ̀ wà tíra tó wà ẹ̀ sì wà tí. La ilaha illallah. ọ̀pọ̀ nǹkan mi ojú oorun wọn ti gbò. bẹ́ẹ̀ni. gbogbo èèyàn kọ́ ọ̀rọ̀ mọ́ fún. gbogbo èèyàn kọ́ mọ̀mọ́ kéwò dé. wọ́n ní Abibu wọ́n làwọn nǹkan bẹ wọ́n mọ̀ iye pẹ́lẹ̀ èmi Amadu mọ̀ mọ̀ iye pẹ́lẹ̀. Allah. nígbà náà àwọn kọ́ ni wọ́n sọ̀rọ̀ Jàlálí Ọlọ́run ló bọ́ sí wọn la. La ilaha illallah. wọ́n sì sọ ọ̀rọ̀ kéwù ká ń sọ yìí kíni o ò ṣiṣẹ́ débẹ̀ náà. Abibu náà ìwọ ni n bá wí ndọ́ lóhùn nǹkan méjì tọ́lọ̀ wọn mọ̀ jama sẹ́fẹ̀ gbọ́ ó di lọ́la. La ilaha illallah. Safuna ladadatu imana la sofu wa bẹ́ẹ̀ni. minal harami wayabukal wisiru wala. ẹ̀yin lórí ẹja fúra pé aṣọ àṣírí wa ní nfàyà yìí. ń fàyà àfikún náà ló kù. aṣọ àṣírí wa ní nfàyà yìí. ní ń fàyà yìí o. ẹ dákun ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù. ẹ dákun. àwọn nǹkan mẹ́ta kan bẹ wọn là lè bọ́ mbẹ́ ìgbà bí hakimu. Naam. kí ni mẹ́tẹ̀ẹ̀tọ̀ ọ̀hún. àwọn nǹkan mẹ́ta kan bẹ àlè bọ́ mbẹ́ alákọ̀ọ́kọ́ la shafa'a lil maut. Allah. dákun sí fúnkú kò sí dákun fún kú. gbogbo ẹni tí ọba ti wáyé ọwọ́ kú ni kò sí ta wá sí láyà wá kú ni. ni. ẹnìkan yóò ní kú láàrin wa àbáwá sáfì ta ló àlàyé tọ̀hún? ẹnìkan yóò ní kú. ó sọ̀gùn débẹ̀. kèé sọ ọlọ́run ìsara wa òun dádúró ni táwa ni. ẹnìkan yóò ní kú Ta ló èèyàn tọ̀? sì lòun náà ẹni tí ò wáyé kí ni ó kí ni ó pa. kí ló fẹ́ pa á bàbá. kí ló wí. kí ni ó pa ẹni tí ó wáyé abúkẹ́tọ̀ gbà. bọ́sí ẹ bọ́sí ìwú bẹ́ẹ̀ bá tún darí sí ẹ. àwọn alẹ́ wọn náà ní ma skipu. níbo kí ni òun wà lọ́ọ̀kan òun ni. báyà máa wí. kí ló wí. bàbá kò sí ní tóun ó fi kú sẹ́ńtì ẹ̀ torí kò wáyé. Kò wáyé. abúkẹ́tọ̀ gba one way offence di méjì. Yes. ọgbà one way Offense ni. ọkọ̀ falódù Eh. ọkọ̀ ẹni tí ọjà alẹ́ yẹn. aliyuma ne Muhammad. sallallahu alayhi wa sallam. la shafa'a lil maut. kò sí dákun fún kú. dákun sí fún ikú àbá yìí má di àfọ olóko lójú o. bọ́ba ti dé ó dé náà nu. dákun sí fún ikú. kò sí. aláàtìrí àṣírí ni ò ní tú. àmín. dákun kò sí fún ikú. kò sí fún ikú. ẹlẹ́ẹ̀kejì la rahata fi dunya. Allah kò sí sinmi láyé. gbogbo wa la ṣiṣẹ́ kú. èèyàn ṣiṣẹ́ pé eré ìṣẹ̀lẹ̀ lomi ò kù sí bàbá. e gbogbo wa. yé ọlọ́run já ní sinmi bẹ́ẹ̀ bá ti pa ọlọ́run mọ́sá já ní sinmi ikú ló méèrè. ikú ló kù tó ń tọrọ. torí ikú ní sinmi. ọ̀ya máa ṣiṣẹ́ lọ. la rahata fi dunya. kò sí sinmi láyé àwa sinmi láyé òun náà. ẹni bá ti ń bẹ̀rẹ̀ ọlọ́run fún wa ń sinmi fún un sinmi ikú ló ń béèrè. ọ̀ya máa fi bí ó sùn sí àwọn ọmọ ẹ ká máa tọrọ ní kọ́nà jára láàfíà. Ọparí. sábà jára rẹ Ọ̀tán. sábà fún ara láàfíà. ká máa lọ sẹ̀mí lérí bẹ́ẹ̀dì. ká máa lọ sẹ̀mí lérí ọmọ bẹ́ẹ̀dì. ọmọ fẹ́ kọ́ bẹ̀ wá. gbogbo ayé bá ti lo ayé wa eré iṣẹ́ ni. eré iṣẹ́ ni kálukú kù sí. kàtígórì náà máa wá ní sí ọ̀hún. naam kàtígórì by kàtígórì. naam. kàtígórì by kàtígórì. baba dakadan dakadan. bẹ́ẹ̀ni ó di méjì. naam. la shafa'a lil maut làkọ́kọ́. Bẹ́ẹ̀ni. la rahata fi dunya bẹ́ẹ̀ni kò sí sinmi láyé. kò sí sinmi láyé. ẹlẹ́kẹta wala najata min kalamin nas. Allah ò lè la bọ́ bí ẹnu najata ayé. min kalamin ò lè nas. bọ́ bí ẹnu ayé. ó lè bọ́. ọgbọ́n wo lọ fẹ́ dá sí. báyà bá jẹ́ àfa tọ́ba lámẹ̀ tọ́ba la ka yọ láwọn ayọ̀rọ̀ kan táwọn kan máa fi ládùúgbò pé àfẹ́ ti ń sè. fẹ́ẹ́ tí ń ṣe yìí tí ń ṣe yìí wá dáa ni àmì ọ̀ láìké eléyìí fa. ara àdúgbò rẹ̀ ó tó pé àfẹ́ ní. àfẹ́ ní.
kò sọ́nà rẹ̀ kò sí ọgbọ́n tó fẹ́ dá. àfa yìí bàbá gbogbo àdúgbò kọ́ ní fẹ́ yàn gbogbo tán àdúgbò kọ́ níbi ọba kù díẹ̀ káàtó èèyàn ọmọ bàbá wa tí ò sí ẹ má mú wọn lọ́tà mbẹ́. ẹ má ràn ró o kété pé àwọn ni wò dídì fẹ́ràn yín o ọlọ́run ni ọ̀ràn wọn sí yín o. bọ́lọ̀ ti tò ó ní tí tò ó nù. bí tí tó nǹkan ẹnu o bó ti rí i nísìnyí wọn máa tọrọ kí táwọn náà rí bẹ́ẹ̀. kàkẹ́ ànábì ó kú wa. ẹlòmíì ń bẹ kò sí ti ń bí lára bàbá yín ọ̀tá yìí pé kò sí jẹ́ bàbá àwọn olórí báyìí. ó ṣe wá jọ̀hún nìkan ó ṣe jọ̀hún nìkan. bó ti wọ ọlọ́run ní máa ṣe gan. nígbà míì ọlọ́run gbé àdéhùn sáré ọba kan àbọ̀mọ̀ ya. ọ̀dà bẹ́ẹ̀. tó pé láàrin àwọn tó ẹjọ́ bá kọ́ bá ya ní gbẹ́mi sí omi tó ọmọ ṣẹlẹ̀. bẹ́ẹ̀ni látara bẹ́ẹ̀ wọ́n wà ní fásán. bẹ́ẹ̀ni ládùúgbò. àwọn tí a ní. àwọn kọ́mọ kẹ́ tiẹ̀ là ń fẹ́ àwọn kọ́mọ kẹ́ àwọn kọ́mọ kẹ́ ń ti bọ́lá jí tìrìsù ni. ẹ ọmọ bàbá wa lọ yẹ. ẹ ní ọ̀tá. ẹ lọ́ta o gbogbo wọn ni ẹ kó pọ̀. ẹni fẹ́ràn bàbá yín tìyẹn ni. tìyẹn ni. ẹni tí bàbá yín sí tìyẹn ni. ẹni ẹ bá mà lọ́ta ẹ ṣe dáadáa sí i ìjọba yọpọ̀n márùn ẹ fún un kò lè pa yín tọ́pa ní jẹun. kò sọ́ta lọ́rí. ẹ tẹ ọ̀nàjà wí bẹ́ẹ̀. gbẹ̀mí sí omi òtó ní máa bẹ. ní máa bẹ ntí pilẹ̀ ọ̀tá gbẹ̀mí sí omi òtó kọ̀ wáṣá gbolé tí ò sí kọ́ra nbẹ̀lá gbolé àná Muhammad. sallallahu alayhi wa sallam. la najata min kalami nas. ale bọ́ mi ẹnu ọmọ níbi àná. ale bọ́ baba. ẹnu èèyàn àwọn ìyá kan jòkó yẹ. àwọn ni àwọn nù. ọjà ìlà wa yìí. aṣọ ìlà wa láyé bọ̀ sábì kí. yàrá yìí àwa sọ di. agbada tá a rán ńlá ń wọ̀ ká. fàákì mo fúnra mi lókì méjì kan. kí ló kí ọ̀hún. mo fi gbádùn ayé ara. kí ló kí yẹn baba. alákọ̀ọ́kọ́ àgbàlagbà aláìní ròlù. bẹ́ẹ̀ bá ma núrò kọ̀dá. ó kì í tèmi ni. èyí pẹ́ kú. bàbá tẹ̀ sí ronú òdìbò ti kù. òró ti kù ní ó ti gba apá kan tẹ̀sẹ̀ báyìí. ojúmọ́ lẹ́jẹ̀ ń ru. ẹlẹ́ẹ̀kejì sà aláìmara màtìjú. bẹ́ẹ̀ni. mo bá mara màtìjú ni sẹ́yìn magun masini kì í lu. ẹ mara màtìjú kẹ́ ẹ má bàa tètè gbó ni. ẹsasáìsì ni. èmi yẹn ṣiṣẹ́ sásọ má bá ṣiṣẹ́ sí báyìí wọ́n mọ̀ mẹ́ni. tàyèsí lówó ẹ̀kọ́. àfa yìí baba. bọ́lọ̀ ti débi nù. bẹ́ẹ̀ni má lọ lọ́hùn. mo lè múra tí ò ní dùn mọ́. kí lọ́kàn lọ́hùn. mo lè gbé sílípàsì lérí agbádá. kí lọ́kàn lọ́hùn baba. ẹsẹ̀ amúra báyìí wọ́lọ́ ni. ebi sànúṣẹ́wù ni. wọ́n bẹ̀rẹ̀ ní abẹ́ mi. ìmúre jọ mọ́là lójú. tafuna ladatu. sẹ àwọn olóko. mimma nala safwata. àbá àtẹrẹ sọ̀rọ̀ ọmọ rẹ. min al-harami. Alright. wa yabqa al-wizru wal-aaru. ẹ bá gbogbo ẹni tó náà ń bá ní káyọ̀ bá ní kó kú la dẹ kó pé Allahu Akbar. Allahu akbar. Allahu akbar. la najata min kalami nas. àbá àdúrà gbogbo ẹni yóò wulẹ̀ tọ́ba ti àfa tọ́ba ti délẹ̀ tọ́ba ti ló ọ̀sọ́nu ẹni kọ́ ma ṣe wá sí lọ́rí. kọ́ ma ṣe wá sí ńlọrin nílọrin yìí o kọ́ ma ṣe wá sí kọ́ ma tilẹ̀kùn mọ́. àwọn yìí kọ̀ sọ́nu. àwọn ọkọ̀ sọ́nu lọ́jà débi adé iṣẹ́ ni kìíní. Alhaji Wasabi èmi máa kọ àdúrà kan ọ̀kan mọ́ faramọ́. èwo ni èwo lẹ faramọ́. kọ́dà tí mo lè fún yín lówó rẹ̀. èwo ni rí. àmì abáṣe kan mo lè gbowó mi padà. èwo ni. Ọlọ́run mọ̀jẹ̀ òsì wí mọ̀jẹ̀ òsì sọ àdúrà mi ni. a fún ọ lówó ẹ bẹ́ẹ̀ ni. àmọ́ Ọlọ́run mọ̀jẹ̀ wọ́n sì ọgbọ́ ìbẹ́ mọ́ fi ló tẹ̀lé wọn gbà. bó o sì agbọ́ ilé ilé ọlọ. ẹ lákùtà ló kẹ́ máa lọlé èmi bẹ́ẹ̀ ọmọ kọ́ yé ọkọ̀ nílé yìí kó o sì gbọ́ ká kọ́ lọ tiẹ̀. kọ́dà bá wí tí ó dùn mọ́ ọdún pàṣẹ wọn ẹ̀ kan. kí ni àdékò ti jọ tọ́lọ́hún. tafuna ladatu. èmi tó pé ń wí dáa ọ̀fẹ́ rẹ̀ mi tẹ́lẹ̀. èmi ọmọ. ẹni tá a bá fẹ́ràn ọ̀rọ̀ rẹ̀ dáa. dáa náà ni èmi gbà yé pé tí a ní wọn náà fi jáde kọ́mọ́kù wọn nìkan lé. báwo mi ti jòkó ní sọ́jọ́ kó túláàsì ni. túláàsì ni ẹ pè ń bọ̀ wá. ayé kí ni gbogbo àṣírí lọ́wọ́ mi. ìní lọ́wọ́ wa yìí. yọrí wọn gbogbo àṣírí gbogbo ẹ̀ àrí gbogbo ẹ̀ ìní lọ́wọ́ wa yìí. àfa yìí baba. ọgbàwé kọ́lọ́ náà rí tọ́ ọmọ òun tán. bẹ́ẹ̀ni òun ń sọ tiẹ̀ ni wọ́n ń sọ tiẹ̀. wọ́n ń sọ tiẹ̀ ni. a lè bọ́ ibẹ̀ náà mà níbi àdámà. a lè bọ́ nbí eléyìí baba. àwọn àfa ni wọ́n pè lólè nílẹ̀ yìí. bẹ́ẹ̀ni. àwọn ni wọ́n pè lé ń sìn. àwọn ni wọ́n ń pè lé ń sìn náà. fọlọ́n bá ní ká yọ gbàtẹ́ ìlọrin sí. wọ́n bàjẹ́ wọ́n sèbà àwọn alọ́tẹ̀ ń di ni. àfa yìí Alhaji Wasabi gbogbo ẹ̀yin àfa wa tẹ́rẹ́ tá a máa ń sèbàjẹ́ yín ẹ má kọ̀. ẹ má kọ́. pé la najata min kalami nas. Allah ẹ lè mérí. ẹ lè bọ́ nbẹ ahọ́n ma nàbí ẹ àdámà. lè mérí bọ́m̀bẹ́ inú ilé wọn ó sì ti bẹ̀rẹ̀. ara léèrè o sì lè bọ́ tán. láíláí. àwọn kan alẹ̀kùn la alẹ̀kùn la. bọ́dà rẹ̀ kan sì jáde yọ wá wú ọba wá ní. na yẹsa. rabani. na. wọn náà wọn sá nàkúmọ̀ láì fún. ọ̀hún mẹ́ èrè ní. lélàdí o ti ní yìí sa. wọ́n pẹ̀lú tani. ọba jáde alibarika yìí ń bẹ lára wa. ramani. yẹsa. ìwọ náà. ẹ dá kẹfà abdul si Abdulrahman. ramani. bala musa. ẹ fa Abdulrahman si. ramani. dadatu.
ممن نال صفوة asọ́sọ́ sílámù ní sọ́wọ́sí rẹ̀. من الحرام o tó حياكم الله. tó ìṣẹ́jú mẹ́wàá lókun 10 minutes. láàrin ìṣẹ́jú mẹ́wàá o ta'allamtu min hadha zamani ọ̀jọ̀gbọ́n ni mo kẹ́kọ̀ọ́ pẹ̀lú gbàtà lọ. ayakumullah. alla sakhasun yastahiqqul amana na'am alla sakhasun yastahiqqul amana pé kò sẹ́ni ó ṣẹ́kù tọ́tọ́ sí ká gbé àmánà fún ma. ibi tá a lù gbà kanú. famani a'taytuhu thiqati akramakum. ẹni mo bá gbé ìgbára mi lé gbélágbájà wọ́n ní mo fẹ́ yín tì ká dáa ni yóò sì betray mi yóò dà mí. disappoint me. wọ́n mọ̀ ní a'taytuhu hayati ẹni tí bá ní mo gbé ẹ̀mí mi fún àbáyé ọ̀hálà ní yóò pa mí. yọ pa mí. subhanallah. tọ́lẹ̀ mi ń bẹ lọ́wọ́ ẹ̀. wọ́n mọ̀ ní ẹ̀ṣtù li ajlihi ẹni tí mi ń fò sókè tí ń fò sílẹ̀ nítorí tẹ̀ tí ń sa ìsù tí ń lo ayé mi fún àbáyé àṣẹlẹ̀gẹ̀ ìrì òun sì bí sì fẹ́ lómi. kò tí ẹ̀ ní rí tèmi rò. kò ní rí tèmi rò. a máa ń sọ̀rọ̀ mi yóò sì máa yín mú. fa kayfa a'isu bi qalbi al-hanunu bayna basharin da'iman yakhunu. how come báwo ni mo ṣe fẹ́ sẹ̀mí ẹ̀mí àánú tí ń bẹ lára tèmi láàrin àwọn alágbàpọ̀ ọ̀dàlẹ̀ tọ́lọ̀ fún mi sí láàrin. mákìnní wọn àwọn àkókò. àwọn àfihàn wà sí ọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀. àwọn akọ́mọkéwù ọ̀dàlẹ̀. àwọn ẹ̀ńtẹ̀sùbà ọ̀dàlẹ̀. àwọn ẹ̀ńjàlàbí ọ̀dàlẹ̀ àwọn ẹ̀ńsúfì ọ̀dàlẹ̀. ọ̀dàlẹ̀ wa pọ̀ lọ gbá. how come kẹ́ni ọ̀dà kan ṣoṣo fẹ́ sẹ̀mí láàrin wọn tí wàá sọ sí. ọláyìn wọn lù pa ni wọn pọ̀ jù lọ. àṣírí ń tú. àṣírí ń tú. àwa kálukú wa sáyé lọ́nà tí ọ̀tọ̀ kílówí. tẹ̀fúnà làdábàtù. gbogbo gbádùn ayé yóò tán. mímọ́ náà lọ sọ fún wa ta a. afa yìí èyí tá a rò kó ti tòrò máa lọ́wọ́ tí ń bẹ̀ lọ́wọ́ àwọn lọ́wọ́ afa tó tó wa láti fi tó tòrò àbí bí ọmọ. minal harami. àti tá a rí bí aramu. wàyẹ̀ bùkọ́lì wíṣírù wàlá. èyí tá a bá wá rí kójọ bí àgbákò yóò tán. síbẹ̀síbẹ̀ eré ibú àtàgbákò ló sì máa bẹ́ẹ̀ lẹ̀. tẹ̀bùkọ́ àwọn kìbùsù. àtibọ̀tán abú yóò máa ṣẹ́kù. fi magabati a. gbogbo bí kálukú bá lọ bu àyídámọ́ tọ́lọ̀ fi kọ́ńtọ́ lẹ́nìkan ò rí wọn. fi magabati a. ọlọ́run ó tu jáde jọ kan. la khayra fi laddatin min ba'di annar. o lè wọlé nbẹ mi ìgbádùn tó pé iná ní ọ̀padà sa àfa gbogbo ìgbádùn téèyàn bá rí láyé tó pé èèyàn padà fún wọn lárí kìí àmà o lè wọlé bẹ. kò sóore ń bẹ baba kéèyàn má o lè gbádùn wọlé bẹ náà bẹ mọ́bọ̀. wàdúrẹ́hùn ìjísìmì. ẹ̀rí ọgbẹ́ ara. tàdímẹ́dù ọ̀dàyàlì. ọjọ́ ayé náà máa wòsàn ọjọ́ ayé kọ̀ọ̀kan náà máa wòsàn. mọ́bọ̀. wàdúrẹ́hùn rúhì. àmọ́ ọgbẹ́ ọkàn. lẹ́yìn sàlẹ̀ òtọ́bíbù. òun ò ní dókítà tó wòsàn. gbogbo ẹni tọ́kàn rẹ̀ ọba ti da sọ́mọ ìlàkejì ní tí ó pàánù àti àrọ́mọdé máa rẹ̀ kò ní lójú kò ní lẹ́yìn. ọlọ́ àtàrún. liman fa'ala al-a'adi. kí ló wí. wàlá àtàrún. liman fa'ala al-a'adi. ntọ́ta rẹ bá ṣe fún mọ́jọ lápẹ́ lára rẹ mọ́jọ dùn ọ́ torí pé ntọ́ta ṣe fún tẹ́lifù ọ̀hún. yazalu. ìdá àṣà alákàlẹ̀ habibu. ọ̀rẹ́ tó túmọ̀ ti ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ. wàkọ́dí yóò tí kà khairun min ba'id. àbá yìí ta nínú wọn tó lè sọ ládùúgbò yìí tó lè sọ ní bàbá kálukú ńìlọrin. khairun min ba'idin. àdúgbò mi ni tí ń rori àdúgbò mi ni tẹ́lẹ̀ sọ bẹ́ẹ̀. khairun min ba'idin. gbogbo kálukú tó jà fà nílẹ̀ kálukú rori lókèrè ni. khairun min ba'idin. ara àdúgbò la wa anífowóse wọn lè máa rori lọ́jà gbọ́rọ̀. khairun min ba'idin. inú ọlọ́jà gbọ́rọ̀ ní rírú ẹ̀. khairun min ba'idin. àfikẹ́ mi ló tún wáyà yìí. ẹ̀yin bí ó jìnnà lórí tí wọ́n bá kálukú. wàkọ́dí yàtí kà khairun min ba'idin. ọ̀rẹ́ wọn bọ̀ láti ibi tó jìnnà. wàkọ́dí yàtí kà bisharril qaribu. àwọn alágbàkú gbogbo àdúgbò àwọn sì máa súnmọ́ pẹ̀lú àgbàkú. pẹ̀lú àbúrú má bọ̀. wàkọ́dí tad'ul qariba fala yubali. àbá yìí ẹni ó súnmọ́ kẹ́kẹ́kí ó kíbò sí pé nǹkan ṣe ọkọ̀ kò ní kíá. tad'ul qariba fala yubali. ó ń parí ó súnmọ́ kò káwọ́ sí. wàkọ́dí tad'ul ba'ida fayastajibu. ọwọ́ ń pa àtọ́ lókè wọ́n sì ń dọ̀ wọ́n sì lóhùn ń dán olóhùn lọ́wọ́ kan Lọ́wọ́ àwọn tí ilé ní òsì yà sí ọ yìí ọba ló ní ìdí àánú aládùúgbò rẹ̀ ò ní yà sí wọ́n ní ọ. dìde sí ọ. àfa yìí wọ́n fóònù àwọn kan látẹ̀kọ́ wọ́n sì mọ̀ pé ẹsẹ̀ dàkadà ẹsẹ̀ ìjà kan nọ́mbà ẹsẹ̀ dàkadà wọ́n sì máa rà láti bọ́mọ rẹ̀ kú lọ aládùúgbò nípa àwọn yẹ ọ̀nà ẹlẹ́dàá rí ní ọ̀pọ̀ ẹlẹ́dàá rẹ̀ rí ọ̀nà bolọ́gbà bíyàwó rẹ̀ kú lọ wọn nípa àwọn yẹ ọ̀nà ẹlẹ́dàá rẹ̀ rí ni ẹlẹ́dàá rẹ̀ àwọn alẹ́ ní kámásá àánú rẹ̀ kò sí ẹlẹ́dàá rẹ̀ rí ọba ẹlẹ́dàá rẹ̀ rí ala tó sì mọ̀ pé sẹ́ńdà kàdínàmbà kálukó yẹra rẹ̀ wò àṣírí ń tú o
àṣírí ń tú èmi ni mo bí ìwà láyé èmi èmi ni mo bí. ọmọ ẹni bá a dára àbí ìṣèyànrọ̀ ni èmi ni mo ọmọ tó kéwú èyí tó kàwé ọmọ tó kọ́ṣẹ́ ọmọ tó ní tẹríba ọmọ tó ṣe balẹ̀ ọmọ tó ṣe ránṣẹ́ ọmọ tó ṣe múròdì ọmọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ àtijú bọ́mọ ẹni bá a dára àbí ìṣèyànrọ̀ ni yé ọ̀dà náà ọmọ mi kọ́ wàláhì mi ò mọ̀ ọmọ tí ń fagbó. olórí kú ọmọ táyé ń ṣe gbé fún. ọmọ tí ń fagbó ọmọ tí ń mutí ọmọ jàgídíjàgan ọmọ ìyàdá yọ̀wẹ́ ọmọ létí ìbọn ọmọ agbẹ́wìrì ọmọ tí ń dá lẹ́rú ọmọ tí ń dá lúrú ọmọ rẹ́dẹ̀rẹ́dẹ́ ọmọ jágbàjàgbà ọmọ kàhùnkàhùn eléríbù ọmọ tára ẹ̀ ń ṣe ìgbè fún. ó dáná ìyá mi ní wàláhì òun ló bí mi ìyá dá. ìyá mi ní wàláhì òun ló bí mi olórí rẹ̀ ìyá dá ẹ̀ ń ṣàdúrà fún. ìyá mi ní. ìyá rẹ̀ ìyá nìyá tèmi ìyá tó ní mọ́ra pẹ̀lú ọmọ ọlọ́mọ ìyá tí ò lójú oorun àdúrà lọ́sàn-án tòru olórí rẹ̀ ìyá tára yẹn ń ṣàdúrà fún. ó dáná ìyá mi kọ́ wàláhì mi ò mọ̀ ìyá tí ń ṣe pé ìyá mi kọ́ wàláhì mi ò mọ̀ rí olórí kú ìyá tá ẹ̀ ń ṣe gbé fún. ìyá mi kọ́. ìyá jẹ́ èèyàn gidi lọ́sàn-án ọba talé ẹ̀dẹ́yẹ ìyá túlétúlé ìyá túgbàgede ìyá múnábìkì ìyá alábòsí ìyá oníbàjẹ́ ìyá húbú elégbé yé húbú elégbé olórí bú ìyá. bàbá wa oníwàásí àná ni bàbá Fadilatu Sheikh